A kú dédé àsìkò yìí, mo kọ́kùnrin mo kóbìnrin, mo kí ọmọdé, mo kí ẹ̀yin àgbàlagbà. Níbikíbi tí ẹ bá ti ń wò mí káàkiri àgbáyé, ojú tẹ́ fi ń wo mi ojú náà ò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ mi etí náà ò ní di. Eléyìí tí mo mú wá fún wa lónìí, òun ni ọṣẹ tí a máa ń wẹ̀ tí obìnrin tí ó bá lóyún tí wọ́n fi ń bímọ pẹ̀lú ìrọ̀rùn lọ́jọ́ ìkúnlẹ̀ tí kì í fi sí aburú ní ọjọ́ ìkúnlẹ̀, òun náà ni à ń gún lọ́wọ́ yìí. Ẹ bá mi lọ wá epo asín tó pé àti ọṣẹ dúdú. Ilẹ̀ẹ́lẹ̀ la ti máa gún ọṣẹ yìí o. Ilẹ̀ẹ́lẹ̀ ni a ti máa ń gún epo asín tó pé àti ọṣẹ dúdú. Ẹ jẹ́ ká gún, tá bá ti gún tán, kóbìnrin náà máa fi wẹ̀. Tó bá ti fi wẹ̀, pẹ̀lú ògo Ọlọ́run, wẹ́rẹ́ ni à á gbọ́. Bó ṣe fi okùn kan kúnlẹ̀, á fi ìkejì dìde fún ẹni tó bá ní oyún nínú tó fi máa bímọ wẹ́rẹ́ pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Òun náà ni mo mú wá fún wa lónìí. Ire o.